máa gbọ́, ẹ ti máa gbọ́ páláyọ̀ kan ṣọjọ́ bí. Ẹ ti máa gbọ́, ẹ ti máa gbọ́ páláyọ̀ kan ṣọjọ́ bí. Ẹ ti máa gbọ́, ẹ ti máa gbọ́ páláyọ̀ kan ṣọjọ́ bí. Ẹ ti máa gbọ́, ẹ ti máa gbọ́ páláyọ̀ kan ṣọjọ́ bí. Olúgbénga ọmọ Adéyẹmí ló mọ̀ pé káǹkà wá fún Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá. Afúyẹ́ gẹ́gẹ́ tí ò ṣeé gbé. Afẹ́fẹ́ tí ń fẹ́ tẹ́nìkan ò lè mú. Èfúùfù lẹ̀lẹ̀ tẹ́nìkan ò lè kàn. Ọlọ́run 1930 Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá. Ọba tó dákú tí kú ò lè palawa gbéga lórí ayé Olúgbénga. Ọmọ Adéyẹmí òwò ní ogún jójó kò máa dámù kẹ́kẹ́ òní lọ́jọ́ ayọ̀ rẹ. Ẹ jẹ́ nípò ilé kọ́kọ́ lọ wí fún tọkọ kíta àdánwò kọ́ lọ rò fún òbẹ̀rù gbé. Akíkanjú ọmọlúàbí ènìyàn. Ìràwọ̀ kàǹkà tó tàn kárí ayé jáko. Gbénga Bora oníwà tútù bíi tàdàbà. Odò títí létòkó ń bù mú. Tí ò gbọdọ̀ gbẹ tí ó sì ní gbẹ láíláí o. Gbénga Bora ẹlẹ́yinjú àánú. Ògo ìlú Ìsì Èkìtì ìràwọ̀ kàǹkà tó tàn kárí ayé jáko ni. Ẹni tí ń fẹ́ ìlọsíwájú ọmọ ènìyàn lèmi kí o. Àkùkọ gàgàrà tí ò fẹ́ kí tẹ̀yìn ó dìde bíi ti Bora ọmọ Adéyẹmí kọ́ o. Gbénga ọmọ Adéyẹmí o. Ìwọ ti bá wọn gbórí ilẹ̀ ṣe rere dandan ní kó o gbó kó o tọ́ o. Ògùrọ̀ ní gbakú ìrókò, ìgboro ní gbakú ẹ̀mí. Apá wíwí ní ìkagi oko, apá àtẹ́lẹsẹ̀ kì í kálẹ̀. Olúgbénga ọmọ Adéyẹmí o. Apá yóò ní ká ọ, kò ní ká ya, bẹ́ẹ̀ ni kò ní ká àwọn ọmọ rẹ. Pápápá ẹ̀jẹ̀ ń délé olóríire, ẹbí ìdọ̀kúnlúdé àbálá o. Ní ìṣẹ̀lẹ̀ ibi tá a ti bí olóríire ọmọ. Ọmọ olùdọ̀fin ògbóyè gbólú o. Ọmọ onídọ̀fin òróró bílẹ̀. Àrítaná ọpa nímúdọ̀fin rè mí. Òpìkì ń taná ìmútù padà fìrí o. Ọmọ ajẹ̀yí gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ oyè. Ọmọ adìgbò oyè kan ní tìrí jẹ. Ẹbí ìdọ̀bà ní ìṣẹ̀lẹ̀ ìyá rẹ̀. Káre o ọmọ oníṣẹ̀ṣẹ̀ ẹ̀mú ìké sobú gbádùn. Ọmọ òsì ọ̀rọ̀ amágógó dẹ́mẹ́mú lúfẹ̀. Máa dá kọ̀jọ̀kọ̀jọ̀. Àyájọ́ ọjọ́ ńlá ọjọ́ kẹta oṣù kẹtàlá bí olóríire ọmọ sáyé o. Olówó orí Táíwò Èjìrè aláìsokùn ẹ̀dúnjọ bí ọba ọmọ. Àṣèyí ṣàmọ́dún o. Torí wọ́n ní kọ́dún ìbákú orúkọ nítorí ikú. Ikú ò pọ́dún ìbákú o. Ikú ò ní pa ọ́. Kó o ṣe rere kó o dàgbàlagbà lọ́lá Ọlọ́run ọba mi òkè. Àwọn ọmọ rẹ wọ́n ní kí n mọ̀ bá wọn kí best father in the whole world. Wọ́n bá ń pé talákéwé àrà tí ń pèdè àrà. Ọmọ ní ń pọ̀ ní ìbábá rẹ̀ akéwé àgbáyé tá a mọ̀ sí fún ìláàfin. Ló láròjinlẹ̀ wípé tọ́ károjọ́ olóríire fáyé o. Ẹ ti máa gbọ́, ẹ ti máa gbọ́ páláyọ̀ kan ṣọjọ́ bí. Ẹ ti máa gbọ́, ẹ ti máa gbọ́ páláyọ̀ kan ṣọjọ́ bí. Ẹ ti máa gbọ́, ẹ ti máa gbọ́ páláyọ̀ kan ṣọjọ́ bí. Ẹ ti máa gbọ́, ẹ ti máa gbọ́ páláyọ̀ kan ṣọjọ́ bí.